Ajé wọlé mi ò mú dọmọ ajé. Ajé wọlé mi ò mú dọmọ ìgbàlà o. Ajé wọlé mi ò mú dọmọ ìwòsàn o. Bójúmọ́ bá ti mọ́ lékelèké á ṣeré fún. Bójúmọ́ bá ti mọ́ ẹja odò á fò sókè, wọn a máa ń jó yọ, wọn a máa ń ṣe ṣẹṣẹ. Mo lójúmọ́ ti mọ́ o, kíre máa jẹ́ tèmi. Ire iwájú mo ní ó wá mi rí, ire ẹ̀yìn mo ní ó wá mi rí o. Ire ọ̀tún mo ní ó wá mi rí gan, ire òsì mo ní ó fi lé mi ìṣebùgbé o. Àrẹ̀mú ẹlẹ́rìí ìní ló péré, mo ní kíre máa jẹ́ ti gbogbo wa. Iyọ̀ òkè dẹnu kábànújẹ́, ayé mi ò ní bàjẹ́ o. Oyin ò kì í dẹnu ká dojúrú o, bẹ́ẹ̀ ni ayé mi ò ní dojúrú o. Bó bá dọ́wọ́ ọmọdé ẹ̀rín ni yóò gbẹnu rẹ̀ kan, ìbànújẹ́ ò ní gbẹ̀yìn mi lọ́jọ́ òní o. Níre níre ń tatare, ire ni yóò fi lé mi ìṣebùgbé o. Ire ire ire.